Tinubu yọ̀ǹda owó àwọn ìjọba ìbílẹ̀ tó wà lọ́sùn o. Àtaọ́jà ìlú Òṣogbo Ọba Jimoh Oyètúnjí ti ké sí Ààrẹ Bọ́lá Tinubu láti yọ̀ǹda owó àwọn ìjọba ìbílẹ̀ tó wà nípìnlẹ̀ Ọ̀ṣun èyí tíjọba àpapọ̀ gbẹ́sẹ̀ lé láti oṣù kẹta ọdún yìí. Níbi àṣekágbá ayẹyẹ ọdún Ọ̀ṣun Òṣogbo tó wáyé lọ́jọ́ Jímọ̀ tó kọjá ní Àtaọ́jà ti sọ pé kí gbogbo àwọn tí wọ́n máa ń bá Tinubu sọ̀rọ̀ dá sí ọ̀rọ̀ náà. Ẹ ó rántí pé wàhálà tó ń wáyé láàrin ẹgbẹ́ òṣèlú People's Democratic Party àti All Progressives Congress lórí ẹni tó láṣẹ lábẹ́ òfin láti ṣàkóso àwọn ìjọba ìbílẹ̀ ló fà á tíjọba àpapọ̀ fi gbẹ́sẹ̀ lé owó náà. Ṣùgbọ́n Ọba Oyètúnjí sọ pé kí Ààrẹ Tinubu yọ̀ǹda owó náà fún gómìnà Adémọlá Adélékè. Gẹ́gẹ́ bó ṣe wí, àwọn lọ́balọ́ba kan ti wá sọ́dọ̀ òun lórí ọ̀rọ̀ náà látàrí pé ọmọ ìlú Òṣogbo ni akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣùgbọ́n òun sọ fún wọn pé ó yẹ kí àwọn ọba ìlú gómìnà àti igbákejì rẹ̀ náà dìde kí àwọn jọ lọ sí ọ̀dọ̀ ààrẹ l'Àbújá lórí ọ̀rọ̀ náà. Àtaọ́jà sọ síwájú pé Tinubu nílò ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún 2027, gbogbo àwọn ọmọ ìlú Òṣogbo sì ti rán òun sí pé òun ni wọn yóò dìbò fún, nítorí náà kò sí bẹ̀rù fún un.